Kábíyèsí Ọlọ́run, kábíyèsí rẹ Ọlọ́run mi, kábíyèsí rẹ Ọlọ́run mi. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀ o. Ó sì fún àwọn ewéko ní agbára tó pọ̀ gan. Agbára tí Ọlọ́run fún ewé ó pọ̀ gidi gan. Fún àpẹẹrẹ wò, ewé kan jẹ́ orúkọ bí méjì mẹ́ta. Ewé kan jẹ́ orúkọ bí méjì mẹ́ta. Bẹ́ẹ̀ sì ni ọ̀nà tí à ń gbà lò ó pọ̀ lọ rẹpẹtẹ. Ewé ẹyọ kan, èèyàn kan lè lò ó fún orí fífọ́, ẹlòmíì lè lò ó fún inú rírun, bẹ́ẹ̀ lẹlòmíì máa lò ó fún àjò owó, ẹlòmíì lè sọ pé oṣó ná fi ń ṣe, ẹlòmíì lè sọ pé àwúre ná fi ń ṣe. Kálukú á sì lò ó lọ́nà tó bá mọ̀, á sì dá lóhùn. Àṣẹ Ọlọ́run ó tóbi, Olúwa tóbi lọ́ba. Kábíyèsí rẹ o. Tí n bá jókòó, tí n bá wo ewé lọ títí, màá tún gbóṣùbà arabàtà fún Ọlọ́run pé Olúwa o kú iṣẹ́. Ìgbà tí ìwọ bá sọ pé ewé yìí, ewé yìí, ewé yìí, nǹkan báyìí là ń lò ó fún, ẹlòmíì á tún sọ pé nǹkan báyìí là ń lò ó fún, á sì lò ó, á sì ṣiṣẹ́. Kábíyèsí rẹ Ọlọ́run, kábíyèsí rẹ. Gẹ́gẹ́ bí èmi ṣe máa ń sọ, pẹ̀lú ọ̀pọ̀ ìwádìí, òun ni àwa fi ń mú èyí tó dáa wá fún yín. Kí ẹ̀yin náà bá lè máa jẹ àǹfààní. Ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe. Ẹ subscribe, ẹ subscribe, ẹ follow mi so that àwọn tó dáa iṣẹ́ tó bá ń jáde, a lè máa ṣe káwọ́ yín. Ẹ comment, ẹ like, ẹ share fún àwọn míì kan tún rí. Ẹ comment nǹkan tí ò bá yé yín, màá ṣàlàyé. Tó, títí dìgbà míì, bùwọ́ ẹmu, bùwọ́ ògùrọ̀, a ní gbọ́ bùwọ́ àgbo láṣẹ bá mi Èdùmàrè nítorí a ò ní ṣàárẹ̀. Ire o.